Men on stage, the man is here. Ọmọ olówó dúró ajífẹ́pẹ́ ṣeré ọmọ èpè ọjà. Ibikunle ti dé o, ẹ̀mí ayọ̀ ẹ̀mí àjò. Ìdùnnú wa ti dé o, Amosun. Yeye Olúfúnṣọ́, mínísítà Amadada, Adégúnlé mínísítà o, àwọn tí Ibikunle Amosun mi o. Ọlọ́jọ́ ìbí Amosun rẹ o, ọlọ́jọ́ ìbí Amosun rẹ o, ránkádédé Ibikunle mi. Ránkádédé Ibikunle mi. Máa wọlé Ibikunle mi. Ránkádédé Ibikunle mi. Amosun, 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 Amosun. Káàtì ẹ̀ mọ́. Ibikunle káàtì ẹ̀ mọ́. Àní ọdọ tí ẹ mọ̀ o. Ibikunle dáàtì ẹ mọ̀ tí wà ní Ibikunle. Dáàtì ẹ mọ̀. Ibikunle dáàtì ẹ mọ̀ tí wà ní Ibikunle. Dáàtì ẹ mọ̀ o. Ibikunle dáàtì ẹ mọ̀ tí wà ní Ibikunle. Dáàtì ẹ mọ̀ o. Ibikunle dáàtì ẹ mọ̀ tí wà ní Ibikunle. Àní ọdọ tí ẹ mọ̀ o. Ibikunle dáàtì ẹ mọ̀ tí wà ní Ibikunle. Dáàtì ẹ mọ̀ o. Ibikunle dáàtì ẹ mọ̀ tí wà ní Ibikunle. Bàbá onífìlà gogoro rọ. Bàbá onífìlà gogoro. Bàbá onífìlà gogoro rọ. Bàbá onífìlà gogoro. Bàbá onífìlà gogoro rọ. Bàbá onífìlà gogoro. Ó ṣòkòtò pé ń pọ̀ òpàpà adágún omi ìyẹn ògbére. Ẹ lọ sọ bí tí ẹ ó lọ sí Ibikunle Amosun tí ẹ lọ ń ṣe. Ẹ mọ bí tó ń lọ, ẹ mọ bí tí ẹ ń bọ̀. Ibikunle Amosun tí ẹ lọ ń ṣe. Ó fẹ́ràn lógún fèsì o, ó fẹ́ràn wa lógún fèsì gidigidi. Tí ẹ lọ ń ṣe. Lógún fèsì wa, ó fèsì wa lógún fèsì o. Tí ẹ lọ ń ṣe. Ọlọ́jọ́ ìbí Amosun ẹni àṣekù ọdún. Ọkọ̀ Olúfúnṣọ́ Amosun ẹni àṣekù ọdún. Bàbá ti pọ́nmọ sí tí 80 years lé ní. Ọgbọ̀dún méjì tó gbé 70. Mínísítà wa dá. My minister. Ọmọ Ibro, my minister. Èèyàn Ibikunle Amosun. Ibro, Ibrahim, Elúbùmẹ́dẹ́. Àwọn ọmọ Amosun nìyẹn. Àwọn ọmọ Amosun nìyẹn. Àwọn ọmọ Amosun nìyẹn. Tí máa ní bàbá ń bọ̀, Amosun ń bọ̀. Bàbá ń bọ̀ o. Amosun ń bọ̀. Bàbá ń bọ̀ o. Amosun ń bọ̀. Bàbá ìwà ìdí ń bọ̀ o. Amosun ń bọ̀. Bàbá kádòsùn. Bàbá ń bọ̀ o. Amosun ń bọ̀. Amosun gbẹ̀yàn ọgbà tiẹ̀. Ọlọ́wọ́ bá ti gbà tiẹ̀. Gbẹ̀yàn ọgbà tiẹ̀. Ọlọ́wọ́ bá ti gbà tiẹ̀. Ànábì Mùsá ọmọ Amosun.
ẹwà èdè Ibrahim Bello Ànábì Musa ọmọlẹ́kọ̀ọ́ dálú wọn o ọkọ̀ olúfọ̀nṣọ́ míkímíkì o míkímíkì ọlọ́jọ́ ibi àná o ọmọ Táyọ̀ o ọmọ Amosun ọmọ Táyọ̀ o ọlọ́jọ́ ibi àná o ọmọ Táyọ̀ alákẹ́ happy birthday to you ìwòye àná ló ṣọjọ́ bí o ọlọ́jọ́ ibi àná òun pẹ̀lú Amosun ọjọ́ kan síra wọn ni happy birthday to you alákẹ́ ó yá wá ṣe púpọ̀ ọdún láyé lékèlékè gbà mí o ẹyẹ àgbìgbò gbà mí o Mákindé o ọmọ Amosun Mákindé ọmọ Amosun Mákindé ọmọ Amosun míkímíkì o Ibrahim Olúkúmọ̀nù ẹ̀lúkú o Ibikunle o òkè ga jòkè lọ Amosun yìí ga jù wọ́n lọ òkè ga jòkè lọ Amosun ga jù wọ́n lọ o òkè ga jòkè lọ ga jù wọ́n lọ o tí ẹ là ń ṣe o tí ẹ náà ń ṣe Ògún sì ń ṣe tìyẹ o lọ́jọ́kọ́jọ́ tìyẹ láì Ìbíkúnlé Amosun lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe lọ́jọ́kọ́jọ́ tìyẹ gbogbo ayé tòrò gbogbo yé wa lápapọ̀ Ẹ̀gbá lápapọ̀ gbogbo Rẹ́mọ lápapọ̀ Rẹ́mọ lápapọ̀ lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe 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 ọmọ Amosun o lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe Ìbíkúnlé Amosun lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe gbogbo Jẹ̀bú lápapọ̀ o lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe Ẹ̀gbá Central lápapọ̀ lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe gbogbo ìyá lọ́jà lápapọ̀ o lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe gbogbo bàbá lọ́jà lápapọ̀ lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe ọmọ iléèwé l'Ógùn State lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe ọmọ iléèwé l'Ógùn State lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe ọmọ iléèwé l'Ógùn State lọ́jọ́kọ́jọ́ tìyẹ là ń ṣe gbogbo nọ́ta lápapọ̀ nọ́ta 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 gbogbo Bushaman ẹlẹ́ran gbogbo Bushaman ẹlẹ́ran Ìbíkúnlé Amosun gbogbo ẹlẹ́ran lápapọ̀ lọ́jọ́kọ́jọ́ tìyẹ náà ọmọ Amosun gbogbo onímọ̀kọ́ ológun State onímọ̀kọ́ ológun State Amosun máa kó wa jẹ Tailor Association Tailor Association gbogbo ní bí àlá papọ̀ lọ́jọ́kọ́jọ́ tìyẹ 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 máa ń ṣe. Distinguished ladies and gentlemen, put your hands together for happy people. Tell the next person beside you, Happy New Year. And ladies and gentlemen, say Happy Birthday. Can we have the national anthem and the state anthem as Mr. we DJ, commence the program? While we're preparing to have the national anthem, ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní
Ibi tí ọ̀gá dúró sí yẹn. DJ, hold on. DJ, hold on. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. We want Oga to go back to his seat. We want Oga to go back to his seat. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ti bàbá rí o. Bàbá ò káàkiri. Ó máa káàkiri á kí gbogbo àwọn èèyàn pátápátá. Bẹ́ẹ̀ ni àbí bákan bí Amosun ṣe ríre yẹn. Iṣẹ́ máa ní sùúrù. Àálà kídèrè àwọn ìwà libẹ̀. Á kídèrè èèyàn ló ràga. Á kí wọn á sàlùtù wọn pátápátá. Kó ìdí pé ó la jókòó. Ẹ jọ àwọn tá a wà láàrin ọ̀nà. Ẹ jẹ́ ká kúrò lọ́nà ká dẹ̀ kúrò ní iwájú yẹn ṣe. Bàbá wa fẹ́ happy people. Gbogbo ìgbìyànjú àti ìlàkàkà Amosun òun ni láti múnú àwọn èèyàn dùn. Happy people. Distinguished senator Ibikunle ọmọ Amosun. Distinguished senator Ibikunle ọmọ Amosun. Ẹ kú àdúrà tí bá mi. We want Ọ̀gá. Tí ọ̀gá bá ti jókòó, a máa bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Tọ́jú. And the state anthem. Let's have the national anthem and the state anthem. Ladies and gentlemen, let's have the national anthem and the state anthem. DJ. Nigeria, we hail thee, our own dear native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians old and proud to serve our sovereign fatherland. Our flag shall be a symbol that truth and justice reign. In peace or battle honored, and this we count as gain. To hang on to our children a banner without stain. O God of all creation, grant this our one request. Help us to build a nation where no man is oppressed. And so with peace and plenty, Nigeria may be blessed. State anthem. Ishaya. APC anthem. The party anthem. Let's have the APC anthem. Hola, mi hermano. APC yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́ ó dọ̀wọ́ yín. Torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. APC. Hello? Kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Àfẹ́gbẹ́ Tinubu. Ẹ jẹ́ ká sọ̀wọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé
kémi gbé. lẹ́ẹ̀kan sí o gbé. Kémi gbé. Ó kẹ́ẹ̀kan o gbé. Kémi gbé. ABC. It is my utmost pleasure to welcome into our midst our beautiful Moremi, Chief Mrs. Olufunsho Amosun, the most beautiful herself. Moremi Ajasoro, ewúrẹ́ òun mi mọ́mọ́ gbá o. Moremi Ajasoro. Engineer, Ladies and gentlemen, lórí podium. we want to have the opening prayer. Microphone on. I want to invite Chief Imam Ridwan Lai Yusuf from Ibikunle South, Ward 04, to lead us in the opening prayer. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní wá gbogbo ẹ jẹ́ á ṣe alhamdulillah ẹ jẹ́ á tún ṣe alhamdulillah Alhamdulillah. ẹ jẹ́ á sọ pé alhamdulillah rabbil alamin Alhamdulillah Rabbil Alamin. torí tí o bá sọ lọ́hùn èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kò ní ṣeé ṣe ṣùgbọ́n Ọlọ́run ọba gbà wá láàyè yuridul mar'i an yu'ta mana'u wa yahba Allahu ila man arada a lè gbèrò pa fẹ́ ṣe ṣùgbọ́n tọ́lọ́run ọba ò bá lọ́wọ́ sí i àní lè rí ṣe kìkìdá pé Ọlọ́run ọba lọ́wọ́ sí i òun la fi ń rí ṣe adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣe bẹ́ẹ̀ fún wa o. A kí gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n wà ní àárín wa níbí bákan náà la kí bàbá wa tí a torí ẹ̀ wá bàbá wa Sínítọ̀ Ibikunle Amosun àjírí ọmọ oyè Olúwa kí ó má ṣe jẹ́ kí ohun tí wọ́n wù wọ́n láti ṣe ọlọ́mọṣẹ́ bá wọn ṣe